fi mọ́. Àjànàkú kú òǹbí ibodè Dahomey. ń lọ sí wá sẹ́yìn ó sì ti dára rẹ̀ lọ́kàn lé wípé ikú pa Dahomey ló bá wí fúnra rẹ̀. n ò bá jẹ́ n kú o n ò rìn torí kí n bá lè gbéra. ṣùgbọ́n torí kó bá lè dáńtẹ́lẹ́dá rẹ̀ ràn bàbá kú bá parí ọ̀rọ̀ tó fẹ́ sọ. Àjànàkú mọ̀ ń lẹ̀. Bàbá kú. ilé o Àjànàkú. Ìyá mi o. Okú akínṣe. iná ni ó Àjànàkú. Ẹ ṣeun bàbá. Bámi irú wa ẹni wa náà ṣùgbọ́n iná gan gbọ́dọ̀ mọ̀gbà tó wọn ò gbọ́dọ̀ jó. àìrèwú lòdì ọ̀sán èyí á ti jẹ́. bàtọ̀ dalẹ̀ tẹ̀lẹ̀ kókó ká o. níṣẹ́ ní tẹ̀lẹ̀ mú yá. sọ́ra. mo ti gbọ́. pánsá òfura pánsá jáde òfura jáde o. bẹ́ẹ̀ ni ìyá mi ò sọ̀rọ̀ nga. àtọ́jú ayé àtọ́jú ẹ̀mí afọ́jú ni bàbá kú. gbogbo bóyíbóyí ṣe ń kí Àjànàkú ń lọ bàbá kú ò wí nǹkan kan. akíkanjú Àjànàkú tó gbòòrò ogun tó dìde sàn kì í ṣe párógun yọ ni ẹ̀san ni ń wá. ní inú Dahomey wọ́n ti kófìrí ogun wọ́n ti mọ̀ wípé ogun ń bọ̀ wá já wọn. àwọn ológun wọn náà ti bẹ̀rẹ̀ sí ní sárajọ gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí ní gbáradì. ogun àwítẹ́lẹ̀ ní kí parọ́ àmìlẹ̀ tó bá karọ́ mọ́ bòde àrọ́gán gbọ́dọ̀ dìde kó kọjú ìjà sí. gbogbo Dahomey pátápátá bẹ̀rẹ̀ sí ní gbé ìdá àtọkọ ogun wọn. àwọn tí ń ṣètùtù bí wọ́n ṣe ń sin gbẹ́rẹ́ ni wọ́n ń pa láró tí wọ́n ń finá jó. gbogbo àwọn ọ̀dọ́ tí ó kópa nínú ogun yìí pátápátá ni wọ́n ń gba agbára kún agbára. Dahomey ò tètè fura pógun ń bọ̀ ṣùgbọ́n wọ́n ti ṣetán. bí wọ́n ṣe ń firin lurin ní ìgbáradì làwọn òrìṣà ìlú wọn náà ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan. gbogbo wọn pátá ṣetán tí wọ́n fẹ́ tì wọ́n lẹ́yìn. Dahomey mogun jàgbá àgàgà tó tàbá wà bá wọn lé. àwọn tí wọ́n bá sígun lọ bá gan kì í bọ́ ń bẹ̀ abẹ́lẹ̀ tí àwọn tó bá sígun wá bá wọn. pàmẹ́kẹ́ ní sọ̀rọ̀ mi. kí ló ṣẹlẹ̀ kí ló rí. ẹ mọ̀ bẹ́ẹ̀ já ọmọdé tó lọ. tọ́ pàmẹ́kẹ́ gbéra. olórí ogun wọn ti pa láṣẹ pé kí wọn lọ dẹ páńpẹ́ sí àwọn ọ̀nà pàtàkì tó wọnú ìlú Dahomey. àwọn ọmọ ogun náà sì ti fọ́n síta láti dẹ páńpẹ́ náà káàkiri. wọ́n dẹ páńpẹ́ ọ̀kọ̀ wọ́n dẹ páńpẹ́ àpáta wọ́n dẹ páńpẹ́ mọ́jèlé wọ́n dẹ páńpẹ́ ẹ̀gì. ìkan nínú wọn dán páńpẹ́ ọ̀hún wò ó jìn sọ́fìn. bàbá àgbà tí ń ṣagbátẹrù dídẹ gbogbo páńpẹ́ náà sì mérí ó rẹ́rìn. gbogbo páńpẹ́ tí wọ́n dẹ lẹ̀ pátápátá kì í ṣe páńpẹ́ tó ṣe fojú rí. àwọn tí sì ń kógun bọ̀ wá já Dahomey ò mọ̀nà wọn ò mọ bí wọ́n dẹ wọ́n sí torí pé onílẹ̀ ló láre àjòjì ò mẹ́sẹ̀ ilẹ̀. ju gbogbo ẹ̀ lọ ọba ìlú Dahomey rìn ní orí odi kí àwọn ọ̀tá ọba lè mọ̀ wípé Dahomey ò fọ́. ní odò mùjẹmùjẹ tó tún jẹ́ ìkan lára ọ̀nà tó wọnú Dahomey páńpẹ́ tí wọ́n dẹ síbẹ̀ kò wínrìn ọ̀tàkọ́tà tó bá kánjú wọnú odò náà yóò tẹ̀rì yóò sì mú mi mọ́jèlé yóò bá kan. mọ́ kẹsẹ̀ bọ́ léwọ́ rẹ̀ ogunlọ́gọ̀ ló ti ṣègbè síbẹ̀ nígbà ìṣáájú. irúfẹ́ páńpẹ́ mìíràn tí wọ́n tún dẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ igi egungun gbígbẹ àtàrí eyín àgbọ̀nrín àti irin mẹ́fà tó ní mọ́jèlé nù. lọ́rọ̀ kan Dahomey ti ṣetán ogun ọ̀tá ni wọ́n ń dúró dè kó dáná ogun káwọn náà fún wọn yá. lẹ́yìn tí àwọn ọmọ ogun ti dẹ gbogbo páńpẹ́ tán àwọn àgbààgbà tún péjọpọ̀ ní ìlú Dahomey wọ́n fẹ́ foríkorí. ní ìpéjọpọ̀ àwọn àgbààgbà kò sí ìlú wọ́n kàn fọwọ́ wẹ́wọ́ wọn ń fikùn lukùn ní ìpalẹ̀mọ́ ogun ni. wọ́n fi ọwọ́ ya àtọ́nà gbogbo ibi tí àwọn ọmọ ogun dẹ páńpẹ́ sí pátápátá sí ilẹ̀ ẹlẹ̀. wọ́n fi yẹra wọn wípé gbogbo ọmọ ogun Dahomey pátápátá ló gbọ́dọ̀ mọ̀ ń pa gbogbo páńpẹ́ yìí àbí àṣà ni fúnra ẹni fọwọ́ rẹ̀ ní sí rẹ̀ ni. ọ̀dọ́mọdékùnrin kan wà tó jókòó tí àwọn àgbàlagbà ọmọ kékeré gbáà ni ń gbọ́ gbogbo ohun tí wọ́n ń wí bẹ́ẹ̀ ni sì ń ha gbogbo ẹ̀ sórí. ojúbọ̀rọ̀ ṣe gbọmọ láwọ̀ èkúrẹ́ ẹ̀ nígbà fẹ́ jẹun gbẹngbẹ́ng tilẹ̀kùn gbẹngbẹ́ng ní Àjànàkú ogun yá. fèrè dún lẹ́yìn odi Dahomey gbogbo àwọn ọmọ ogun Ògbómọ̀ṣọ́ àti àwọn ọmọ ogun Benin tó lọ rìnrìn. lójijì lọ́ba aládé kan bá yọ látọ̀kan lórí ẹṣin tó ń ti gbogbo àwọn ẹ̀ṣọ́ rẹ̀ àti balógun rẹ̀. sí ìyàlẹ́nu gbogbo olórí ogun tí Soun rán lọ sógun Soun fúnra rẹ̀ bá gẹ̀sìn dé kò sí afẹ́fẹ́ yẹ̀yẹ̀ kankan ajagungbadé dé tìbínú ni. kábíyèsí o kábíyèsí o kábíyèsí o. ẹ nígbà. kábíyèsí o. mo sì mọ̀ pórí ìyá yóò gbẹ̀yìn lórí ilẹ̀ yìí. àṣẹ. ní Soun bá bọ́lẹ̀ látòrí ẹ̀sìn rẹ̀ ó fi ọ̀pá àṣẹ rẹ̀ múlẹ̀. oníṣàṣà oníṣàlẹ́tì. káre mọ fèrè fọlọ́mù ń gbọ́. kẹlẹ́sì ò mórí ẹja orí máa bù ẹ́. Àjọkẹ́ náà tẹ̀lé ajagungbadé wá sógun nígbà tí òun náà bọ́lẹ̀ ní orí ẹ̀sìn rẹ̀ ó rìn súnmọ́ balógun mẹ́fà ṣùgbọ́n kò wí nǹkan kan. balógun mẹ́fà gbórí sókè ó wí fún Àjọkẹ́ wípé a ti ṣetán ogun. ẹ dákun ìwọ ọ̀dàlẹ̀. sí alẹ́ kò dídé. ẹja tún lù rí ẹ̀sìn. dánkúwò ń bẹ nínú gbèkùn nínú Dahomey lóòótọ́ ntójú ọ̀dàlẹ̀ àmọ́ rí ni dánkúwò ń rí lọ́wọ́lọ́wọ́. àwọn ẹ̀ṣọ́ Dahomey ti fẹ́ lu tiẹ̀ ta wọ́n fi ipá wọ́ dánkúwò dìde wọ́n fẹ́ lọ sókọ́ wọ́n fẹ́ lọ sórọ̀ torí wọ́n fẹ́ fi jófin. òdìdí balógun tí Soun Ògbómọ̀ṣọ́ rán lọ kó lọ sojú òun nílùú Dahomey wọ́n sórọ̀ wọ́n sókọ́ gbangba ni wọ́n so dánkúwò kọ́ sí ibìkan tó súnmọ́ ibodè tó wọ Dahomey níbi tí àwọn ará Ògbómọ̀ṣọ́ àti Soun fúnra rẹ̀ ò ti lè ṣàìmọ́ rí. oòrùn tàn mọ́lẹ̀ sí ojú dánkúwò àwọn gun ń fò káàkiri yíká
ojú ọba tí Dahomey ti fọwọ́ pa kò kéré rárá. lẹ́yìn àwòkọ́ kan bá fò láti ìwọ̀ oòrùn Dahomey wá, ó fò lọ sí ibi tí wọ́n so dánkúwò kọ́ sí. ẹyẹ náà kì í ṣe ẹyẹ lásán, kì í sì ṣe ẹyẹ tó lómìnira ara rẹ̀. kò déédéé bá lórúlé, ọ̀rọ̀ ní í gbọ́. àwọn tí ń rí kọjá lọ bẹ̀rẹ̀ sí ní fi dánkúwò ṣẹlẹ́yà wípé bẹ́ẹ̀ rí ayé balógun aṣojú ọba Ògbómọ̀ṣọ́. ẹyẹ àwòkọ́ náà balẹ̀, ó balẹ̀ síwájú dánkúwò ó sì bẹ̀rẹ̀ sí ní wòye. ojú ọ̀run gbẹ fúrúfúrú ṣùgbọ́n dúdú bọ́lọ̀jọ̀ bí ìgbà tó bá fẹ́ rọ̀jò, bí ìgbà ìjì ogun fẹ́ jà, ìjì ogun tí ó mágbà rẹ̀ jẹ̀sán. ní ibi tí àwọn ọmọ ogun Ògbómọ̀ṣọ́ wà, ní ibùba ibi tí wọ́n farapamọ́ sí, gbogbo àwọn ológun tí ń bẹ ní ibẹ̀ yí orí wọn sí ẹ̀gbẹ́ kan nígbà tí Àjọkẹ́ wọlé sí agbo wọn. ó ró èrò rẹ̀ mọ́ igbá àyà, ó sì kún ojú rẹ̀ pẹ̀lú làálì. ó tẹsẹ̀ mọ́rin ni ibi tí ń lọ gangan ló mórílé. ọ̀dọ̀ Àjànàkú olólùfẹ́ rẹ̀ ní ń lọ. bó ṣe rí Àjànàkú lọ́ọ̀kan, ẹ̀rín gbẹnu rẹ̀, ẹkún gbọ̀n. ó sì sá eré tètè lọ pàdé Àjànàkú, ó fẹnu kò lẹ́nu. Àjọkẹ́ mi ọ̀hún, Àjọkẹ́. idà tí ń bẹ ní ọwọ́ Àjànàkú jábọ́. àwọn méjèèjì dira wọn mú ṣinṣin. láti ìgbà tí Àjànàkú ti fi lélẹ̀ lọ́jọ́ sí lọ pàdé ikú, kò tí ì fojú kan Àjọkẹ́ olólùfẹ́ rẹ̀. Àjọkẹ́ ọmọ ọba ò dákẹ́ ẹkún. Àjànàkú dìmú ń rẹ̀. nígbà tí Àjànàkú padà sọ̀rọ̀, ó wí fún Àjọkẹ́ wípé, ó ti tó Àjọkẹ́, ó ti tó. ní iwájú àwọn òrìṣà àti àwọn ènìyàn, mò ń bi ìwọ Àjọkẹ́ ọmọ ọba ní ọjọ́ òní wípé dákun dábọ̀ fi yèdè nù. Àjọkẹ́, jẹ́ kí ìjáwé olúborí wo di àfẹwé sọ. bí bá ń wá ìfẹ́, ìwọ Àjọkẹ́ ni mò ń fẹ́. mo fẹ́ kó dáyà mi. ó dáa náà, mo ti gbọ́ olúwa mi. bí Àjọkẹ́ ṣe gbà láti di aya Àjànàkú nù lọ́jọ́ náà, ogun ti fẹ́ bẹ̀rẹ̀ ṣùgbọ́n ìdílé kan náà ti fẹ́ dìde. Àjọkẹ́ ti gbà pé wọ́n ṣàyà mi. ìfẹ́ àti ìgbésí ayé Àjànàkú àti Àjọkẹ́ bá bẹ̀rẹ̀ ní kẹlẹ̀lẹ̀ látojú ogun. Àjànàkú ṣetán láti gba ìlú rẹ̀ lẹ̀. òwúrọ̀ yóò ń kánjú aláàfin òrèbì kan. Àjànàkú ogun yá. ẹ̀ẹ̀mẹ́ta. àwọn ọmọ ogun Ògbómọ̀ṣọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́nà àlùmọ̀ǹkọ́rọ́ yìí sọ̀rọ̀. wọ́n fi ìfẹ́ pe àwọn ẹlẹ́sìn àárín wọn tó ráwọn ni wọ́n síwájú ogun. bí wọ́n ṣe ń lọ ní iwájú ni àwọn ará Benin ń tẹ̀lé wọn lẹ́yìn. ọ̀pọ̀ nínú àwọn ará Ògbómọ̀ṣọ́ ń lọ lórí ẹṣin, àwọn wọn sì síwájú ogun. ẹlẹ́rù sáà ní gbé bí ó ti wúwo jù. bí wọ́n ṣe ń lọ wájú làwọn ọmọ ogun Benin náà ń tọ̀ wọ́n lẹ́yìn. ojú gbogbo wọn pátápátá ló dá, ojú tó ti rókun tó ti rọ́ṣà. wọ́n mọ ohun tó fẹ́ ṣẹlẹ̀. kì í ṣègbà àkọ́kọ́ wọn tí wọ́n ń jagun rẹ̀. wọ́n mọ̀ wípé ìbẹ̀rẹ̀ ogun là mọ̀, kò sẹ́ni tó mọ bí ogun parí sí. ní ojú gbangba nínú Dahomey, dánkúwò sí ń bẹ níbi tí wọ́n sọ̀rọ̀ sí. làwọn ẹ̀ṣọ́ méjì bá wọ́ lọ fún àwọn jagunjagun méjì. àwọn ológun tí wọn ò mọ̀rọ̀ sọ, tí wọn ò mọ̀ yàn lù, kò sí ètò wí kankan fún dánkúwò. níṣẹ́ ni wọ́n kàn ń fẹ́ràn rẹ̀ yìí lẹ̀. dánkúwò náà sọ̀rọ̀ kò ká, ìkàn fi gbogbo yẹpẹ́ ṣàfihàn ni àwọn ológun Ògbómọ̀ṣọ́ bá já ibodè Dahomey kọjá. ibodè tí kò sí lára ibodè tí àwọn ọmọ ogun Dahomey dẹ páńpẹ́ sí ni àwọn ará Ògbómọ̀ṣọ́ já kọjá lójijì látòrí òkè kan láti bí ìlà oòrùn Dahomey. ní tafàtafà kan bá fa ọ̀sán àti ọ̀run rẹ̀, ó fà tó le pọ̀npọ̀n. torí irú àsìkò tá a rántí títí ayé ní tafàtafà yìí bá ta ọ̀fọ̀ ọwọ́ rẹ̀, ó pín kùrukùru ojú ọ̀run sí méjì láti rán létí ibi tára ń gbé. ète igi ọfà náà kọ́ ni láti pààyàn kankan, bí kò ṣe láti síde ogun. ọfà ti bẹ̀rẹ̀ sí ní fò látòrí odi Dahomey. gbogbo ayé sì ti gbọ́ wípé ogun ńlá kan ti bẹ̀rẹ̀.